So ẹ̀fìn àti sọ kọjá kò sí president inú o àti Tinubu o àti Atiku àti Obi o àti Gagaso gbogbo wọn pátá kò sí president àti Sowore bá yẹn ò tẹ níbi kan lọ wọn sọ̀rọ̀ Sowore. ọmọ Abiola ń kọ́ àti bóyá Nàìjíríà ti lè. àfa àjọ náà ń bèrè ràn bọ́n ẹ èèyàn àti sọ fún kò síbi tí kankan lọ nú wọn bẹ́ẹ̀ wọ́n wá náwó dẹ wọ́n wá àwọn kan nínú bọ́lọ́run ṣe dálé ayé mò ń sọ fún yín o nínú ìbò tán nínú campaign tó ń ṣe ibẹ̀ làwọn kan tó máa ṣe rere àwọn kan aṣọ burúkú ń bẹ̀ ibẹ̀ lómi ti máa dìde tó máa dolówó bí tẹnìkan ò bàjẹ́ tẹnìkan ò dáa bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn bó ṣe rí nìyẹn ṣùgbọ́n wọn ò ní nígbàgbọ́ o torí àwọn wòlíì ń sọ fún wọn àwọn àfáà tó ń gbàgbọ́ lọ́wọ́ wọn tó ń ké kinní fún wọn wà tó ń máa wọlé àwọn kan kóra wọn jọ nìbàdàn wọn ń ṣàdúrà. àwọn kan tiẹ̀ ní pé ká bá ń sọ̀rọ̀ kẹ́ gbàdúrà fún Tinubu. àdúrà kò ní àdúrà mo ti sọ fún yín pé tí Tinubu bá fẹ́ wọlé màá ti ránṣẹ́ sí pé kó wá bá mi ilé kìí ṣe kó máa lọ bá. ẹgbẹ́ lọ́n ti kàn sí pé aṣọ. bẹ́ẹ̀ ni màá ti ránṣẹ́ sí àdẹ̀wá pé kó wá rí mi o so màá dẹ̀ sọ fún ọ̀nà báyìí Yorùbá ni Yorùbá lèmi tí ó ti ń sìn tó bá fẹ́ wọlé màá sọ fún yín pé àwọn máa wọlé tẹ̀bí Yorùbá bá wà mẹ́ tẹ̀bí Yorùbá wa náà ni kò sí nínú gbogbo wọn mi ń ṣe olóṣèlú kò sí kankan president wà nù. bàbá ìgbàgbọ́ àwọn ẹ̀sìn kan ni pé tí nǹkan ò bá sínú kọ̀dọ̀rọ̀ kádàrá èèyàn pé tí èèyàn bá fi àdúrà jagun Ọlọ́run lè padà kò fi sínú kádàrá èèyàn. nǹkan tó o bá yàn wá tẹ́yàn bá yan owó wa tó bá lọ ṣe oògùn owó ayáwó tàbí kó kú nǹkan tó bá yàn wá kí mo fẹ́ sọ fún ilé ni tí àwọn ẹlẹ́mìí òkùnkùn bá dí lọ́wọ́ òun lẹ lè fàdúrà túnṣe o nǹkan tó bá yàn wá kò sí àdúrà ẹ irọ́ là ń pa wọ́n máa tàn ẹni. sọ àlè bí Ọlọ́run o. ẹni sùúrù ṣèbí Ọlọ́run lẹ́ ń bẹ̀ yìí látọjọ́ tẹ́ ti ń bẹ Ọlọ́run tí mùsùlùmí ti ń bẹ Ọlọ́run tí kírísítẹ́nì ti ń bẹ Ọlọ́run táwọn babaláwo kan sọ pé àwọn ń ṣe ètùtù fún Nàìjíríà kí ni ó jẹ́ kádùrà wọn gbà nígbà tá a sọ pé àsìkò báyìí lọ́lọ́run sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí i àdúrà tó ti ń gbà tó ń jíyàn gbé wọ́n jí pásítọ̀ ń gbé wọ́n ń jọba ń gbé kí Nàìjíríà rọrùn àdúrà tí gbogbo wọn ń gbé kalẹ̀ tí president máa sọ fún wọn wọn lọ Mẹ́kà kan gbàdúrà fún Nàìjíríà ní church ní ọdún yìí sìn wọn ní kán tún gbàdúrà kí ni ó jẹ́ kán rí yẹn ṣe. Jábèsì ní Báíbù dájì àdúrà yìí kádàrá Jábèsì ní Báíbù. Jábèsì àwọn ẹni ibi ni wọn ẹ mọ̀ pé ńgbà tó máa bí Jábèsì àwọn ẹlẹ́mìí òkùnkùn ló tọ̀ọ̀ṣì ẹ ló yí kádàrá ẹ padà òun ló tún ṣe ń bẹ̀. bàbá lásán tá wá ẹni ẹ̀ ń bẹ náà kó má fi ìrántí Tinubu wọ̀nyí mọ́ sí kò fi hàn mọ́ tọ́lọ́hún fi hàn mọ́. ó ti fi ń gbé wálé kankan èwo la fẹ́ ṣe àtìgbà kámú so bó ṣe ní ó bá fẹ́ jẹ president àsọ bá ti kú máa jẹ àsọ kò sí ẹnìkan nínú wọn kì í ṣe bóyá ṣáìdì ẹnìkan bóyá gbowó lọ́wọ́ ẹnìkan là ń sọ pé kíní kan so ẹni máa jẹ president ẹ ti jókòó ẹ kò ṣe wàhálà ibi tó máa jókòó sínú tó máa wá gbé. bóyá máa bọ̀ wá ṣe olórí yóò tán. ní tó kó oṣù méjì sà. ẹ fi gbogbo ẹ sílẹ̀ ẹ tí a máa wọ̀ lọ́wọ́ adájá náà rẹ̀ gbọ́ bí gbogbo ẹ ṣe máa rí. Adàbí Sóníkàn nìyẹn. Adàbí Sóníkàn. àtìmí tó jókòó síbẹ̀ ní ṣẹ́bẹ̀ wọn ní Ọbásanjọ́ wà náà ti lọ gbé. Ọlọ́run mọ̀ bó ṣe ń ṣàrà ẹ̀ ṣùgbọ́n ó sì àwọn òjíṣẹ́ Ọlọ́run mú eléyìí jẹ pé tátìkù bá wọlé Tinubu bá wọlé Tinubu bá wọlé Obi á wọlé nǹkan tó ń fojú fíù nìyẹn. iye yóò jẹ náà ṣe báyìí. bẹ́ẹ̀ ni tọ́lọ́run ò fi ràn wọ́n